ìlú Ìbàdàn àtọkùn ọlọmọ pa wá ṣe rí ìlú Ìbàdàn ìlú tó tóbi. bàbá gbó. èrì aṣọ rẹ lẹ ní ìpínlẹ̀ Kwara ní Kwara yìí náà. Abẹ́òkúta ìpínlẹ̀ Bọ́ọ̀nù náà. Agbẹnu sí máìkì. ẹgbẹnu sí máìkì. Ìrọ̀nì sọ fẹ́ gbọ́. Gbogbo wọn yan bá sọ̀rọ̀ mi láburú báyìí gbé gbogbo wọn lọ́bẹ̀ ní gbóyá. Ilẹ̀ mi kan bẹ́ẹ̀ yín kan ti gbà láti bí ọdún mẹ́ta báyìí. Mo bá ti gbé làgídìgbò. Ló bá tán. Ilẹ̀ mi wọlé. Ṣẹ̀wárí pàgídìgbò. Ó lẹ́tọ̀ tó gbowó lábẹ́ òye kan gbowó. Gẹ́gẹ́gẹ́dẹ́. À ń retí wọn. Gbogbo dábọ̀ ṣé yé ìyá lónìí. Bẹ́ẹ̀ bá ti lè fún tájà bá ti lè wá látòkè. Lẹ́kí bàbá wa mọ̀ ọ́ bọ̀. Kò sí ìtẹ́gun wá ṣe tí ó fàárọ̀ jù. Sọ́ọ́rí Ìbàdàn àbọ̀ tí wọ́n jẹ́. Náà bínú owó ọ̀fẹ́ wí hẹ́ẹ̀nì mọ́tò làtọ̀ rọ̀. Ìjọ bá kan náà báyìí lẹ́wọ́n di kìkì jọ. Sọ́ọ́rí wọ́n ti pàṣẹ látòkè òní. Gómìnà alẹ́ ìpínlẹ̀ Kwara bàbá dáadáa ni. Gómìnà Abdulrasaq Abdulrahman babaláyé rẹ̀ táwọn gbọ́ yóò gbẹ́rà sáàkì yáyé rẹ̀ sí ọ̀rí. Ètí rírí. Yàgò náà. Èrí sẹ́. Bàbá dáadáa ni bàbá. Àfi yí èbá kọ́ra sí ra. Èrí ọmọ àti àwọn òǹbò àpínlẹ̀ Kwara. Gómìnà alálàáfíà ni ẹnu gbà yóò dé ìpínlẹ̀ Kwara yìí bọ́ọ̀dì báyìí á ṣe rí. Àgbà tọwọ́ tẹsẹ̀ ni. Tẹ̀rí tọ́mù. Bóyá gbogbo wọn ìwà ìbàjẹ́ yìí ti ń bẹ nípínlẹ̀ Kwara náà èdè kù. Ẹ bá wa fọ èèmọ̀ kan dá. Èmi ni mo bí ẹni sí máìkì. Yàgò náà kankan wá ní. Èmi ni kí ni. Ṣé rí tí bàbá olóyè náà nígbà tí wọ́n ti wá gbé ẹ̀ka wá sí ìlú Kwara ẹ wá sọ fún gbogbo oníkálukú rẹ̀ tó tó wọ́n mọ̀ wọ́n sọ. Torí àgídìgbò kì í ṣe bí eré o. Òbókò ni. Bẹ́ẹ̀ mo wí yóò tabára lé. Tabára oko. Lọ wí ni wí bá àgídìgbò bá dé ìpínlẹ̀ Kwara lọ́yìn gbogbo oníṣẹ́ bí ẹniwà bí ìwọ́n tó ṣọ́ṣọ́ṣọ́ṣọ́ ayé ń ta ẹgbẹ̀ẹ́nu sí máìkì ayé ìdàwọ̀ ọmọkùnrin. Ẹ̀dàwọ̀ ẹ̀mọ̀ bí fún gidi ní. Bàbá ra eré yọmí àmúṣàtù à ń retí yín o ní Kwara nípínlẹ̀ Kwara kẹ́ á bá ra fọ́ kí mọ́. Owó ìyàbọ̀ jèrè yàgò náà èèmọ̀ bó bá ṣe wá gbára mi ká ni. Bàbí kí bàbá má bọ̀ lónìí. Kódà. Ní gbọ́dọ̀gbọ́dọ̀ kódà bàbí kí n á gbálẹ̀ lọ. Kò sí wàhálà. Bàbí kí n á gbálẹ̀ lọ fẹ́ eré yọmí àmúṣàtù. Àbọ̀bọ̀. Kò sí wàhálà. Ṣé n gbọ́dọ̀ kan tó bàbí kí bàbá gbálẹ̀ lọ fẹ́ láàárọ̀ rẹ̀. Báàmì kódà. Láàárọ̀ rẹ̀ níbi ìlú àárọ̀ rẹ̀. Lọ́fẹ̀ẹ́ ló fún. Àwa àfun nílẹ̀ ló mọ àrẹ. Ẹ̀mí kò ló mú. Ànílẹ̀ rẹ Bó bá rí bá ọ, gbogbo àgídìgbò yá. Àgídìgbò yá. Ó yá ayé ẹ̀dá.